Ní ìrọ̀lẹ́ ọjọ́ kan, àwọn ọmọ kéékèèké mẹ́ta sáré lọ bá bàbá amòye. Àwọn ọmọ ní, "Bàbá, ẹ jọ̀ọ́ ẹ sọ ìtàn fún wa." Bàbá ní, "Ẹ jókòó ẹ̀yin ọmọ mi, ẹ jẹ́ kí n sọ ìtàn Ìjàpá fún yín. Nígbà kan rí, ní ibùgbé àwọn ẹranko, gbogbo àwọn ẹranko péjọ, wọ́n ń ṣe àjọ̀dún. Kìnìún ni ọba wọn. Kìnìún ní kí gbogbo àwọn ẹranko máa tọrọ ohun tí wọ́n bá ń fẹ́. Ewúrẹ́ jáde síta, ó ní, "Ọba wa, ẹ fún mi ní pápá aláwọ̀ ewé kí n lè máa rí koríko jẹ." Bẹ́ẹ̀ ni àgùntàn jáde, ó ní, "Èmi, àlàáfíà lèmi wá fún gbogbo wa o." Ibẹ̀ ni Ìjàpá bọ́ síwájú tọ̀wọ̀tọ̀wọ̀, ó sì kí ọba. Ó ní, "Ọba wa, èmi ní ìṣòro kan. Gbogbo ẹranko ń jẹ èso igi, ṣùgbọ́n mi ò lè gun igi. Èmi náà fẹ́ máa jẹ èso." Kìnìún ọba dáhùn, ó ní, "Gbogbo ọ̀rọ̀ yín ni mo gbọ́. Ẹ má ṣe mú èso kúrò ní ìhà Ìjàpá. Ẹ máa kó èso fún Ìjàpá." Ní ọjọ́ kejì, ọ̀bọ, ewúrẹ́ àti àgùntàn fi èso fún Ìjàpá pẹ̀lú inú rere àti inú dídùn. Ìjàpá rẹ́rìn-ín, ṣùgbọ́n ohun tí yóò ṣe ń bẹ nínú rẹ̀. Ìjàpá padà sí ilé, ó sì bẹ̀rẹ̀ sí ń pín èso fún àwọn ọmọ rẹ̀. Wọ́n ń rẹ́rìn-ín, wọ́n sì ń jẹ èso náà. Lẹ́yìn náà, Ìjàpá padà sí ààfin ọba. Ó ń rún ojú pọ̀ bí ẹni tí ó ń bínú. Ó dé ọ̀dọ̀ ọba, ó ní, "Kábíyèsí, ọba wa, kẹ́ ẹ pẹ́, kẹ́ ẹ gbó. Àwọn ẹranko tó kù wọn ò gbọ́rọ̀ sí mi lẹ́nu o. Wọ́n sì mú èso kúrò ní ọ̀dọ̀ mi." Inú bí kìnìún, ó bẹ̀rẹ̀ sí ní faraya, ó sì bẹ̀rẹ̀ sí ní àwọn ẹranko. Bẹ́ẹ̀ ni àwọn ẹranko ń fi tìbẹ̀rù sá káàkiri inú igbó. Níbi tí kìnìún ti ń lé àwọn ẹranko káàkiri, ibẹ̀ láti rí Ìjàpá tó jókòó pẹ̀lú àwọn ọmọ rẹ̀ ní abẹ́ igi tí wọ́n ń jẹ èso, wọ́n sì ń rẹ́rìn-ín. Padà sí ọ̀dọ̀ bàbá amòye pẹ̀lú àwọn ọmọ kéékèèké mẹ́ta yìí. Bàbá ní, "Ṣé ẹ rí báyìí ẹ̀yin ọmọ mi? Ìjàpá gbọ́n ọgbọ́n àgbọ́njù, ṣùgbọ́n irọ́ rẹ̀ mú ìṣòro bá àwọn ẹranko mìíràn. Ọgbọ́n dára lóòótọ́, ọgbọ́n dára gan ni, ṣùgbọ́n òtítọ́ dára ju ọgbọ́n lọ. Ire o."